Ọ̀kẹ́ àìmọye ọmọ Yorùbá ló ń dàgbà lọ́dọọdún tó jẹ́ wípé wọ́n lè sọ èdè Gẹ̀ẹ́sì tó yanrantí, ṣùgbọ́n tẹ́ ẹ bá bi wọ́n lóhunkóhun lédè Yorùbá, èdè abínibí wọn ò lè ṣe kí wọ́n má ṣàṣìṣe. Èdè Yorùbá kọjá ọ̀rọ̀ ẹnu lásán, àmì ìdánimọ̀ wa ni pẹ̀lú. Kí ló wá dé tẹ́ ẹ wá sọ lẹ́nu? Ṣẹ́yin ò mọ̀ wípé ọmọ tó bá sọ lẹ́nu ó sàpòyà kọ́ ni? Má dúró di ìgbà tí àwọn ọmọ rẹ yóò mọ̀ ní òbí mi, kí ni ìtumọ̀ oríkì mi? Kí ni ìtumọ̀ orúkọ mi? Ẹ dákun ṣé ẹ lè kí oríkì orílẹ̀ mi fún mi tí ẹ wá nílé sọ tí ó wá di ohun ojútì. Ohun la ṣe ní kẹ́ ẹ darapọ̀ mọ́ wa ní kíláàsì èdè Yorùbá pẹ̀lú Àmọ̀kẹ́ ọmọ bàbá abílé onílù. Níbikíbi tẹ́ ẹ bá wà lórílẹ̀ ayé yìí lẹ ti lè darapọ̀ mọ́ wa. Darapọ̀ mọ́ wa lónìí, má tún dájọ́ sí mọ́. Bẹ̀rẹ̀ ìrìn àjò sí bó o ṣe lè kọ èdè Yorùbá, bó o ṣe lè sọ èdè Yorùbá tó yanrantí, àti bó o ṣe lè gbọ́ àgbọ́yé èdè Yorùbá pẹ̀lú ìrọ̀rùn pẹ̀lú Àmọ̀kẹ́ ọmọ bàbá abílé onílù láti inú yàrá rẹ lówó tí ò gani lára. Ẹ ǹlẹ́ o, ẹ má ṣàfira, ẹ kú kalẹ̀.